aláìláàánú ẹ̀dá làwọn eléyìí o, níṣe ni wọ́n ń ta owó náírà láti jèrè gọbọi. Pẹ̀lú bí ọ̀wọ́n gógó ọjà àti oúnjẹ ṣe gbòde kan lásìkò yìí, ọwọ́ àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù Economic and Financial Crimes Commission EFCC ti tẹ àwọn afurasí ọ̀daràn mẹ́ta kan. Níṣe làwọn eléyìí ń kó bọ́ńdù náírà kiri tí wọ́n sì ń tà á lówó gegere fáwọn aráàlú tí wọ́n nílò owó náírà láti ná, tí wọ́n sì ń jèrè gọbọi sápò. Orúkọ àwọn afurasí náà ni Gideon Musa, Abdulseidu Adamu àti Justin Musa. Ọjọ́rú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kejì tá a wà nínú rẹ̀ yìí lọ́wọ́ tẹ àwọn afurasí ọ̀hún nípínlẹ̀ Kaduna. Ojú ọ̀nà Yakubu Gowon làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ EFCC ká wọn mọ́ lásìkò tí wọ́n fẹ́ ta owó fún òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan láìmọ̀ pé agbófinró ni. Nígbà tí wọ́n yẹ ara wọn wò, wọ́n bá owó náírà tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù kan ẹgbẹ̀rún lọ́nà ọ̀ọ́dúnrún àti méje ó lé nírinwó 1,307,400 naira. Wọ́n lọ́pọ̀ lára owó náà ni wọ́n ti sọ dìdàkudà, wọ́n sì tún bá káàdì ATM rẹpẹtẹ lọ́wọ́ wọn. Àjọ EFCC ti ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí àwọn afurasí yìí àti pé alága àjọ náà Ọlá Olúkóyèdé ti gbé ìgbìmọ̀ àkànṣe kan kalẹ̀ tí wọ́n ń lọ káàkiri ìlú gbogbo láti fọwọ́ òfin mú àwọn tí wọ́n ń ṣe bàràǹdà owó náírà sí ti dọ́là tàbí tí wọ́n ń ta owó náírà faraàlú. Lẹ́yìn ìwádìí, wọ́n láwọn eléyìí máa lọ fojú rinjú pẹ̀lú adájọ́ láìpẹ́. Faith Adébọ́lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online.